Ẹ káàbọ̀ sí ìkànnì RmaBabaYoruba. Lónìí a ó tún tẹ̀síwájú lórí àyọkà. Ẹ máa fọkàn bá wa lọ. Báyìí ni ìjàpá gbéra tí ó sì ń fò bí ẹyẹ padà lọ sí ilé. Bí ó ti ń fò lọ yìí ni ìyẹ́ ara rẹ̀ ń bọ́ sílẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan. Nígbà tí yóò fi dé ọ̀gangan odò ńlá tí ó ní láti fò kọjá lórí rẹ̀, ìyẹ́ ara rẹ̀ ti fẹ́rẹ̀ gbọ̀dànù tán. Bí ó sì ti ń dé àárín odò yìí gan ni ìyẹ́ tán pátápátá ní ara ìjàpá. Ó gbìyànjú pé kí òun dé òdìkejì odò yìí, ṣùgbọ́n kò ṣeé ṣe fún un. Ni ó bá já sí àárín odò yìí. Bí ó ti ń balẹ̀ nínú odò yìí, déédéé ẹnu ọ̀ọ̀nì ńlá kan ni ó ṣe. Bí ọ̀ọ̀nì yìí ti ń múra láti pa á jẹ ni ìjàpá sọ fún un pé kí ó ṣe sùúrù, kí ó má sì ṣe hùwà òmùgọ̀. Ó ní olólà ni òun, àti pé òun pilẹ̀ wá bá ọ̀ọ̀nì ní ilé rẹ̀ ni láti wá bá a kọ ilà gbogbo àwọn ọmọ rẹ̀. Bí ó ti ń wí èyí, wéré ó ti ki ọwọ́ bọ àpò rẹ̀, ó sì mú eku àgó tí ó pa ní orí ọ̀pẹ jáde. Ó sì fi hàn ọ̀ọ̀nì pé kí ó wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ ilà dáradára tí òun máa ń kọ. Irú èyí tí òun ti kọ sí ara eku àgó náà. Inú ọ̀ọ̀nì dùn ṣẹ̀ṣẹ̀, ó sì bẹ ìjàpá pé kí ó má bínú irú ìwà òmùgọ̀ tí òun kọ́kọ́ fẹ́ hù sí i. Ó ní, èmi kò mọ̀ pé láti ṣe mí lóore ńlá ni o ṣe wá bá mi ní ilé. Wò ó, ọmọ 7 ni mo bí. Mo sì fẹ́ kí o bá mi kọ àwọn méjèèjì náà ní irú ìlà tí ó wà ní ara eku àgó náà. Ìjàpá dáhùn pé bí a ò bá ṣe iṣẹ́ ńlá bí irú èyí, ọ̀rọ̀ náà wá gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yóò dára púpọ̀ bí o bá lè pèsè ilé ńlá kan fún mi fún iṣẹ́ ribiribi báyìí. Ó sì ní láti kó gbogbo àwọn ọmọ rẹ méjèèjì ọ̀hún sínú ilé náà. Ọjọ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ni iṣẹ́ náà yóò gbà. Nítorí náà, kí ebi má bàa pa mí ní ìdí iṣẹ́ ńlá náà, o ní láti pèsè ọ̀pọ̀lọpọ̀ iṣu, ìkòkò, igi, epo, ata, iyọ̀ àti gbogbo nǹkan yòókù tí mọ́bẹ̀ dùn. Ọ̀ọ̀nì gbà láti ṣe gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ó béèrè pé kí ní í ṣe tí o béèrè èròjà ọbẹ̀ nìkan tí o sì béèrè ẹran. Ìjàpá dáhùn pé kí ó má ṣe wàhálà. Ọ̀ọ̀nì tún béèrè lọ́wọ́ rẹ̀ pé níbo ni ìwọ ti máa rí ẹran rà nígbà tí ó jẹ́ pé àlejò ni ọ́ ní àdúgbò. Ìjàpá tún fèsì, má ṣe òpò, kò sí ewu. Báyìí ni ọ̀ọ̀nì kó gbogbo àwọn ọmọ rẹ̀ méjèèjì sínú ilé náà fún olólà àràmàǹdà yìí, tí ó sì pèsè gbogbo nǹkan gẹ́gẹ́ bí ìjàpá olólà ti ń fẹ́. Ó sì bá tirẹ̀ lọ ilé rẹ̀. Níbí báyìí la ó ti dánu dúró lónìí lórí ìyọkà. Ẹ tún pàdé wa lórí àyọkà nígbà mìíràn. Ẹ ṣé. RmaBabaYoruba TV.